ọbọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọba lọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi. Ọmọ mi ní kíláàsì mi o. Ọmọ mi ní kíláàsì mi o. Ọmọ mi ní kíláàsì. Ìwọ náà jẹ́ pàtí mi ju mọ́ láyé ọ̀hún. Ẹwà Adé bóò ní báwo ṣe sùúrù ṣòrí Ẹwà Adé àwọn àbá bọ̀ wọ́n ní bí ẹyẹ bá ṣe fò la ṣe máa ń sọ̀kò rẹ̀ jọ yàtọ̀ sí ìyá rẹ̀ ṣé mo lè rí olórí ilé yín kan bá sọ̀rọ̀ báyìí kó lọ pè wọ́n wá. Ibi tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ àmọ́ mo ní láti rí olórí ilé yín kan bá sọ̀rọ̀. Ẹwà Adé. Ọtí mi ò. Iye Ẹwà Adé. Ẹwà Adé ṣe sùúrù. Ìjọba ti sọ fún mi pé kí lọ pọ̀ lórí ẹbí kan kí lọ pẹ́ nìkan. Mi ò bá ní ní nínú. Mọ́mí dà. Sọ fún ìyá rẹ̀ o. Elédùà, o kú mọ̀ pé mo gbìyànjú. Má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọba lọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi. Fún mi, báwo ló ṣe ń ṣe ní ẹ̀ sọ̀rọ̀? Lórí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí mi mọ́. Èdìdì kí ló ṣe yín bẹ̀ báyìí? Àbí ta ni mo fẹ́ pè báyìí? Kí ló ṣe yín sí? Báwo ló ṣe ń ṣe yín bẹ̀? Ẹ kú ilé ẹ̀ sọ. Mami, ẹ ti ẹ̀rìn sásìkò. Mo ní sọ́dá. Tó ṣe wọ́n. Ó ti dà. Ó ti yé mi. Báwo máa mú fẹ́bẹ̀ ní àbíyí báyìí. Mami, ṣé o ti fẹ́ bímọ ni? Tó fún mi láti mi ní rí mi Èdè rẹ̀ àgbọ̀. ṣe dìde ń gbà yẹn jẹ́ ká lọ. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Ọmọ mi ní kíláàsì tí mo fi wọ́jú. Ọmọ mi ní kíláàsì mi o. Ọmọ mi ní kíláàsì mi. Ọmọ mi ní kíláàsì mi. Ọmọ mi ní kíláàsì mi o. Ọmọ mi ní kíláàsì mi. Ẹwà Adé má fi òun ṣe ẹ léṣe má fi jẹ́ kí òun ti dá nǹkan mí sí ẹ lára kò sẹ́ni tí kò àti mo ní òdùn kò sí a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí èrò arẹlé ẹ jẹ́ ká gbà wípé àti mo ní ti gbógun sùn wọ́n tó ti sọ. Mo sọ̀rọ̀ wa ló ló ń sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ wípé omi ló dànù, fájú òfò, ìbá máa dáa. Ní agbára ṣọ̀rọ̀ wa rèé má mi nǹkan. Fún ọlọ́dọ̀ ọ̀rẹ́ wọn kan tó fara pamọ́ sí lòlù pẹ̀lú bẹ́tẹ̀bẹ́tẹ̀ kò mú mi lọ sódò àwọn kí n yọjú sáwọn náà. Títí ọ̀rẹ́ mi ìlú ti rí ẹ̀gbá òun títí. Títí àwọn gbogbo kárí kí n lọ yọjú sí ìmọ̀ nípa tó máa lọ pẹ̀lú ọ̀rẹ́ mi. Ṣé tí wọ́n wà kọjá bá? Wọ́n fi ti oúnjẹ lọ lẹ́nu. Èlò lọ lẹ́yìn. Mo mọ́lé. Ẹ̀rú gbẹ̀gbẹ̀rẹ̀ ọmọ mi kọ́ni kò lè ṣe. Wọ́n ní ìgbóni ọmọ mi Ẹ ti rárá nǹkan tí mò ń sọ. Bí màá mi ṣe ń ṣe nìyẹn o.
mo ní ariwo mo ní ni wọ́n ń pa o ẹgbà tó wà sí ìwọ̀n mo ní ti ṣẹlẹ̀ báyìí màá mi ò lè jẹun wọn ò lè sùn ó jẹ́ lọ́gànjọ́ òru náà ègbó tó máa pariwo mo ní ni o torí ẹ̀ ló jẹ́ kí n ránṣẹ́ wá pè yín o bóyá tẹ bá mi bá wọn sọ̀rọ̀ bóyá máa gbọ́ ò ìmọ̀. àwọn àbí ọmọ ló ta wọn ọlọ́sẹ̀ tó wà láàrin wọn pẹ̀lú ọmọ nínú lọ máa ṣọ bí nílé kù. bóyá kó tó ọjọ́ bíi mélòó díẹ̀ àwọn ọmọ ti bàjẹ́ díẹ̀. ìyẹn máa dé tà wọ́n ti bá wọn mu. ìfẹ́ tó wà láàrin wọn pẹ̀lú ọmọ rẹ̀ ni ó pẹ̀lú. ẹ̀yìn ọdẹ bí kí ló bá yín máa sọ fún mi. orí gbogbo ilé ìjẹ́ ti sọ̀rọ̀. ìfẹ́ tí kò rí.